ìkágbọ́ ọlọ́sà nínú àwọn ṣèjìṣà kò lè ṣiṣẹ́ owó ìkágbọ́ ọlọ́sà nínú àwọn. ọmọ Ìjẹ̀ṣà wọn tẹ́ ní gbọ́lá òṣèré ọmọ olóbì mẹ́rìndínlógún òkèkéké bàbá wọn lónìí gbàjọ èyíkéyìí orílẹ̀-èdè kóra fún mi wálé. Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni fìlà ilé mi lọ́wọ́. Mo mọ bí wọ́n ti ń kìjẹ̀ṣà tí fífúnni lóbì tó gbó. Mo mọ bí wọ́n ti ń pọ̀mọ̀ wá tó fi ń yọ kóńdó sí ni. Mo mọ bí wọ́n ti ń kí bàbá yín tó fi ń filé iṣẹ́ gbá mi lẹ́nu. Tá a bá ń sọ báyìí náà, tá a bá ń sọ pé Tẹ́ní Gbọ́lá, òṣèré ọmọ olóbì ṣèjé, òṣèré ọmọ olóbì ṣẹ̀fà, ńlẹ́ ọmọ olóbì ẹ̀ǹdínlógún, wọ́n á máa fúnni lówó, wọ́n á máa fúnni lóúnjẹ, ọwọ́ àjàká ògiri gbẹ̀du. Ọwọ́ àjàká ò mọ́ gbọ́ bí mo ti ń wí. Tẹ́ní Gbọ́lá ò Tẹ́ní Gbọ́lá Ìjẹ̀ṣà di púpọ̀ lọ́dọ̀ mi rẹpẹtẹ ni wọ́n ṣe. Bí n bá kí Ìjẹ̀ṣà lọ́wọ́ gbogbo ẹ̀ sókè bí n bẹ níbẹ̀ dìde títí tó fi dòdò ọwá tó fi dòdò bòkun Ìjẹ̀ṣà. Tẹ́ní Gbọ́lá kan náà ni gbogbo yín ṣe. Ògún torí kánhún ó jàwúsá, Ògún torí kánhún ó jàwúsá, Ògún torí obì ó jàjẹ̀ṣà. Ọjọ́ Ògún jàwúsá, Ògún kó kánhún, Ògún jàjẹ̀ṣà, Ògún òkóbì lọ. Ń lé kàgbà Ìjẹ̀ṣà kí n má kóbì tó gbó. Ògúnláńdú mo fẹ́ gbòbí lọ́ọ̀rẹ́. Ọmọ Ògún tí ń jani tí ń gbàgbẹ́ ni. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Òdúdú mo kọ́ fọmọ fún ọjọ́ núbí dúdú. Mo nọmọ tí mo bí. Mo yá gbọmọ lọ́wọ́ dúdú mo fi fún pupa. Ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló ẹ̀rù bàbá yín nísìn pẹ́pẹ́yẹ. Ọmọ olókun àdó, ọmọ olódò Ìdẹ́. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ọmọ ilé ní àtẹ̀ká. Mẹ́mọ̀ sáwòtú o mẹ́mọ̀ náà tí o mẹ́mọ̀ sáwòtú o mẹ́mọ̀ náà tí o ọ̀kan tí mo mọ̀ Ìjẹ̀ṣà mọ̀ pé méjì o. Mẹ́mọ̀ sáwòtú o mẹ́mọ̀ náà tí o mẹ́mọ̀ sáwòtú o mẹ́mọ̀ náà tí o ọ̀kan tí mo mọ̀ Ìjẹ̀ṣà mọ̀ pé méjì o. Arìnrìn papọ̀ ejò lè ṣekú pa án. Kọ́ká mi lọ níwájú kìí ṣe é bí tẹ̀lé.